ẹ̀dá tí ó mú jáde kú omi àfọlọ́run nìkan. Allahu akbar kabira. Al-Mubarak Musa Salahuddin olóore dáńsẹ̀ ìbúra wa gbogbo òrèé tó bá là ká ìmú à ń ṣàlàyé fún wa nípa wípé gbogbo ẹ̀rí ìta ń ṣàlàyé yìí ó pọ́sibù kó wà ń bí iṣẹ́ wọ́n sọ rẹ̀ láàárọ̀ sọ rẹ̀ lọ́sàn sọ rẹ̀ lálẹ́ ọlọ́run ò jẹ́ kó já sí pé níjọ́ ọ̀sẹ̀ rẹ̀ ò jẹ́ kó rí gbọ́ lákàrà lọ bí adùn àṣà Yorùbá TV lórí YouTube bá ti lè kílìkì ẹ̀ báwọn gbogbo náà sọ̀bọ̀ láti jẹ tàlá tó ṣe gbogbo ẹ̀ ṣé kí ni gbogbo ẹ̀ ó ti ṣíkún lọ́wọ́ rẹ̀ tó pa ìwọ náà ó rí gbọ́ ó sì jòkó gbọ́ tó bá ti wá fẹ́ láǹfààní pé ó yẹ kí n bá àwọn máa yìí sọ̀rọ̀ gbogbo fẹ́ bí àwọn ọ̀nà tó ti tó pe nọ́mbà wa 081 46 46 36 52 081 46 46 3652 07068113997 07068113997 Al-Mubarak Musa Salahuddin olóore dáńsẹ̀ ìwúra wa gbogbo ọ̀rẹ́ tó bá làákà ìmú à ń ṣàlàyé fún wa tó wá já sí pé àwọn ìwúra náà ló ní láti rí láti pé láti wo àwọn àlàyé kọ̀ọ̀kan bẹ̀ pé kí la sọ nípa sódíàkì à ń ṣe part 1 àti wà ńlẹ̀ à ń ṣe part 2 lọ́wọ́ part 1 la pè ní introduction to the planetary nature of a man so wọn ni a pè bí àṣàlàyé yẹ síbẹ̀ báwo lálákọ̀ọ́kọ́ ni à ń ṣe part ẹlẹ́ẹ̀kejì náà lọ́wọ́ kọ́lọ́n kó bá a ṣe ní rọrùn so ẹlẹ́ẹ̀kejì ìyẹn ìwé yẹn náà lélẹ́yìí so ẹlẹ́ẹ̀kejì náà àwọn èyí tí ó jẹ́ bí àlàyé tó wà ń bẹ̀ wọn náà ni àwọn kíṣẹ́ẹ̀tì àgbéléwò tó jẹ́ kó ṣàlàyé nípa àsìkò tán bíyàn tó ti bá wọn ìgbà tí wọ́n bíyàn sí àwọn kan tó lè mọ̀ ṣẹlẹ̀ nínú láìfù rẹ̀ wọ́n bá bíyàn lásìkò gbà náà àwọn kan tó lè kó ṣẹlẹ̀ láàrin tọkọ-tìyàwó èyí lè dá sí àwọn àlàyé kọ̀ọ̀kan náà tó wà lọ́jọ́ pé nínú àwọn ìwé àrá náà wà ńlẹ̀ tó ṣàlàyé tó lè kà àwọn kíṣẹ́ẹ̀tì àrá náà wà lọ́jọ́ pé ó jẹ́ ódíò tó lè jòkó tó ṣe kíni tó jẹ́ àgbélégbọ́ tí gbogbo kíní òfin ọ̀sẹ̀ kíni ló fi mọ iye wa tí gbogbo àwọn kan tó pamọ́ sí ó sì mọ̀ kíni yóò sì mọ̀ hàn sí wa dáadáa kọ́ lọ́kọ̀ wọlé àní ọlọ́kọ̀ bá ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn gẹ́gẹ́ bí àlàyé wa táà ń sọ nípa Pisces inú ìṣòro tí mo ní òun lọ dé orí inú ìṣòro tí mo ní lórí fífọ́ inú ìṣòro tí mo ní kó mọ́ gbàgbé nǹkan tó ṣe báwọn nínú àwọn ìṣòro tí wọ́n mọ níyìn ìràwọ̀ náà sọ pé omi ni wọ́n sọ máa pé ní èèwọ̀ tó gbọdọ̀ sá fún tó bá fẹ́ kún búlọ́ọ̀kù bẹ́ẹ̀ni òun náà ni wípé gbogbo tó já sí pé kíní yóò ẹja ni wọ́n fi wọ̀ mú ni alákàn ni edé ni catfish ni ẹja poison kìlì ni gbogbo tó já sí pé ẹja akàn edé kọ̀ǹkọ̀ ohun kan bá já sí pé wọ́n máa ń mú lọ́dọ̀ ọ̀tọ̀dọ̀ títí wá ń bí gbogbo ẹ̀ pápá tó gbọdọ̀ ṣe kíni ó gbọdọ̀ gbìyànjú àti kíni láti jìnnà sí láti mọ̀ jẹ torí pé ẹja la pè ọ́ ìwọ náà ń jẹja ẹja la pè ọ́ oúnjẹ nǹkan nú omi ó túmọ̀ sí pé nígbà tí èèyàn bá ń jẹ ọmọ ìyá yàn ni wọ́n ní ọmọ aláàrò ti ń jẹ búrẹ́dì wọn làwọn awọ orí rẹ̀ ní jẹ tí ó mọ̀ ó sì náà sì mọ̀ pé awọ orí òun lòun ń jẹ ń sagídí ni so káwọn wòlẹ̀ wá sagídí àbí ṣe kí náà pè lórí nǹkan tó lè ṣe kí ni tó lè ṣàkóbá fún wa ìràwọ̀ náà wọ́n ní kó gbìyànjú ọbẹ̀ tó bá sọ pé ọbẹ̀ yìí ọbẹ̀ ẹ̀gúsí ni àmọ́ ṣe ẹ̀gúsí mọ́ kó ṣe kí ni kó gbìyànjú láti sá fún láti ṣe kí ni láti máa jẹ gbogbo ẹni tó bá jẹ́ pé ẹran inú odò bá ní kó ṣe kí ni kó gbìyànjú láti sá fún láti máa jẹ èso tó bá já sí pé èso yìí ṣe lásún so pé ọ̀gẹ̀dẹ̀ ó ti di bọ̀ọ̀lì àgbàdo wọ́n ti tá ti ná ìgbìyànjú kan pé iṣu náà wọ́n ti kó síbi náà wọ́n ti yan ẹ̀pà náà ó ti di yíyan kò gbọ́dọ̀ ṣe kí ni kò gbọ́dọ̀ mọ́ jẹ rárá kì í ṣe pé yín ṣe bá wọn lè mọ jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan mọ́ jẹ mọ́ rárá ni tó bá jẹ yín ṣe bó lè jẹ nǹkan mi kì í ṣe pé ní wọ́n jẹ sùnmọ́ tán bá gùn ní o lè jẹ wọ́n ṣe lásàrò o lè jẹ kán má kàn ti sún nìkan ṣe kí ni lò lè jẹ nítumọ̀ sí pé ó lè gbégbọ̀ náà bòmí sún àwọn àkíyèsí nìyẹn tó ṣe báwọn kò sì gbọ́dọ̀ mọ́ yín nínú òjòkójò mọ̀ pa gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe Pisces tá a wá sọ yìí lóbìnrin ọ̀pọ̀lọpọ̀ wọn ní wọn ní pọ́blẹ́mù kan tó rí ọmọ bí nílé ọkọ ẹlòmíì lọ́pọ̀lọpọ̀ ọdún kó tó rọmọ bí ẹlòmíì sì ni wọ́n bá ti ń lóyún báyìí àfikún population bí wọ́n bá ń lóyún báyìí kí nìkan tí ń kọ̀ sí kí ní ẹ̀gàn nínú tí ń kọ̀ sẹ̀ ní pé ìràwọ̀ náà tá a dákọ̀ yìí Pisces nǹkan kan bẹ nínú rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ilé ọmọ yẹn ló wá bí lẹ́ǹsì báyìí ló ṣe rí kíní yẹn tíyín ní báyìí nìkan náà bí ejò onú náà máa ń pè tó bá já sí pé má tí wọ́n dàgbà wẹ́rẹ́wẹ́rẹ́ ni kíní yóò mọ̀ bá dàgbà táwọn bí ẹ bá ti wá lè mọ̀ pé Pisces lọ́mọ táwọn bí láti kékeré ni wọ́n ti mọ̀ lọ àwọn antibiotics fún yóò padà wíìkì kíní àbí kó pa tó bá ti wíìkì ẹ̀ àti bímọ rẹ̀ ò ní lágbára àti lóyún ò ní lágbára àwọn tó bá jẹ́ kí wọ́n bá ti ní nǹkan kan ṣe tó bá fi lè dàgbà ilé ẹgbẹ́ ilé ọmọ ni ó wà kò ní jẹ́ kí nǹkan tí máa ń bọ́ sínú ilé ọmọ yẹn ó develop tí máa ti ń bọ́ bẹ̀ ní ó ti mọ dàrú tí máa ti ń bọ́ bẹ̀ ní ó ti mọ ó já sí pọ̀pọ̀ ẹlòmíì ti lọ̀pọ̀lọpọ̀ ọdún nílé ọkọ tó ṣe kí ni tí ò rọ́mọ bí ó ti dààmú tí ò rọ́mọ bí kọ́jà ẹlòmíì ti já kàn mọ́ná pé òun lè bímọ mọ́ kì í ṣe pé ó lè bímọ mọ́ ẹlòmíì àtọ́ já sí pé tó kó tó di pé yóò rọ́mọ bí àfikún ọpẹ́rẹ́tì kìíní yẹn torí pé ó ti develop ó ti dàgbà débi pé ó ti gba gbogbo rẹ̀ tán àfikún ọpẹ́rẹ́tì rẹ̀ tán àti àlè mọ́ ọpẹ́rẹ́tì rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní bímọ
ẹlòmíì tó bá jẹ́ kọ́lọ́ bá ní kó rí gbìyànjú ṣe sí tó bá fi lè rí kíní ẹ̀ wíìkì àwọn bá padà pa so yóò padà ṣe kíní ẹ̀ mọ́ táìmù wá sálẹ̀ bá ti rí báwọn ó ti gbókú bẹ́ẹ̀ sí ní mọ́ bímọ nìyẹn. àkíyèsí yẹn ó wà lára Pisces, ara gbígbóná ó wà lára Pisces, so orí fífọ́ ó wà lára Pisces, èmi kò gbádùn ọpọlọ wà lára Pisces. bẹ́ẹ̀ sì lára pé ìràwọ̀ náà yóò mọ̀ lọ káàkiri ayé ọ̀dọ̀ àwọn òyìnbó ní ọ̀padà gbé torí pé ìràwọ̀ àwọn òyìnbó ni tó bá ti wá di pé jẹ́ ní tó kàwé tóun náà ní gbogbo nǹkan ṣe ó di pé kí ni kó wọn di pé kóun náà máa lọ káàkiri kó máa fò káàkiri kó máa bọ́ sọ́tún kó máa sósì má ti wá di pé bọ́sọ̀ ti bọ́ sósì nígbà tó bẹ́ẹ̀ sí wọnú ayé rẹ̀ nìyẹn yóò padà wá bá ẹ̀ lẹ́ni tó lásìkò tó ti yé sọ wá sọ wípé ìràwọ̀ náà abẹ Júpítà tán wà Júpítà ló tutù jù tó ti yé wa ìyẹn ni máa ń kọ́ sí pé bóyá ẹsẹ̀ ń dùn mí orúnkún ń ro mí mi ìgbádùn ara mi so ẹ̀jẹ̀ yín orí mi sákóléètì tó ni tó bá ti wá lè mú ọ sá fáwọn ìwọ̀ta ní kó sá fún gbígbàdúrà àti bẹ̀rẹ̀ sí kíni ó ti bẹ̀rẹ̀ sí di ìwọ náà padà wá dẹni tí ó da lásìkò ńláńlá wọ́n ní kó rí di real science kó mọ̀ tọ́jú àwọn èèyàn wọ́n ní kó ṣe science tó jẹ́ sí pé yóò mọ̀ jẹ́ bí computer science ní electrical engineering ní civil engineering ní so kí náà pè gbogbo àwọn kan báwọn kókó lọ lè rí jẹ ètò ìbàjẹ́ wọn à ní kó ṣe visa admin ẹni pé kó mọ̀ ṣe business any business ló lè ṣe tó já sí pé ó ṣàjá sí pé láàrin oṣù mẹ́ta mẹ́rin gbogbo já sí pé inú ìlú tí ń gbé náà ló wà kò mọ́ lọ káàkiri kó lọ bìkan ọjà wọn bì kó dẹ̀ bìkan kókó lọ bìkan tó ti wọ́n kó gbowó ẹ̀ sáko kó kọ́ ìgbà sákan ó tún padà lọ́kùnrin distribute ẹ̀ fún wọn láti bẹ̀rẹ̀ gbàdúrà sí kí ni yóò bẹ̀rẹ̀ sí ni mọ̀ ṣẹlẹ̀ sí so tó mọ̀ sí pé àfi gbàdúrà ẹ̀ síbi business àfi síbi kí náà pé mass communication kó fẹ́nu ẹ̀ sọ torí pé ọ̀wọ́n yín náà pé wọ́n ní ọ̀wọ́n yín tó ń tàṣẹ lẹ́nu ó lọ́rọ̀ lẹ́nu tí ó sọ ó ní vision tí ó rí ó ní àlá tí ó là tára yóò sì ṣe kó sùn kó lára ó wà mẹ́ fún kó gbọ́rọ̀ sí ti pé báyìí wọ́n ṣe kíní ó wà fún àmọ́ lọ́wọ́ wọn ṣe wọ́n lẹ́nu tó yẹ pé wọ́n máa gbọ́rọ̀ àmọ́ wọn kì í gbà ní sọ́mà ti yù káwọn fẹ́ ṣe fún ara wọn kò sí pé ló di pé nìkan ó di ó kọ̀bíìsì ẹ̀ lórí ẹ̀ wọ́n sábà fẹ́ gbà yóò ní parajé kán mọ bára wọn ní pé ẹ̀yìn tùgbà wọ́n dẹ̀ wọ́pọ̀ àdìgbò wọ́n dẹ̀ wá sọ fún mi o aláìmọ̀ òkè máa yẹn parọ́ ni torí mo ebi líbi pé nìkan sòdodo ọ̀rọ̀ táwọn bá ti sọ lọ́dọ̀ ti ti wọn ọ̀rọ̀ nu mo yẹ gbà pé nìkan tó nímọ̀ kan mọ́ lẹ́yìn lọ́dọ̀ ti tàwọn so yín ò ní mọ kọ́ fẹ́ fa kí náà ń pè ìfàsẹ́yìn fún wọn so tó ti bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà gẹ́gẹ́ bí ìràwọ̀ náà dá ń ṣàlàyé rẹ̀ so orí so ṣe báwọn so kan mójútó àwọn tó bá já àwọn ọkùnrin wọn ń mójútó abẹ́ gbogbo ìràwọ̀ tó bá já sí pé nature tó bá já sí pé omi ló bá fọ́ọ̀lù sí so scorpion tó fọ́ọ̀lù sí ibi omi Sagittarius ta pè ní Cancer tó fọ́ọ̀lù sí ibi omi so Pisces ta pè ní ẹja tó fọ́ọ̀lù sí ibi omi àwọn mẹ́ẹ̀ta yẹn lọ́kùnrin wọn náà máa ń kọ̀m̀pléènì abẹ́ kò dámi tó kò ní rogbo tó kò le tó kò gùn tó kò dámi tó ìmọ̀ padà á fẹ́ kọ́ọ̀sì kẹ́lómi ìmọ̀ tètè rọmọ bí kò sí túmọ̀ sí pé ìyẹn náà ó natural kó rí bẹ́ẹ̀ àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan náà ni wọ́n kàn sí kíni wọ́n gbé lórí ẹ̀ láti gbọ́ àwọn ìgbésẹ̀ tẹ̀ kan gbé lórí ẹ̀ kan fọkàn balẹ̀ kíní yóò sì déédéé ara wọn láti pe nọ́mbà wa pẹ̀lú àwọn ìbéèrè oríṣiríṣi tó jẹ́ sí pé bá a ti ń ṣàlàyé ẹlòmíì ò ní kò yé òun tó so a lè pè wá a lè ṣe WhatsApp pẹ̀lú wa nọ́mbà WhatsApp wa ní 081 46 46 36 52 081 46 46 3652 aláàkó yẹn lẹ́ẹ̀kejì 070 68 11 3997 070 68 11 3997 láti pé bóyá àlàyé yìí ò yé wa tó àbábọ̀lá bá àtẹ̀ bá rárá ká lọ lè ká wọ sínú Adùn Àṣà Yorùbá TV Adùn Àṣà Yorùbá TV lórí YouTube ká lọ lè kíkì tá bá ti bọ́ síbẹ̀ yẹn lábẹ́ Adùn Àṣà Yorùbá TV so lórí YouTube tá bá ti kíkì ẹ̀ báwọn tá bá ti wọ bẹ̀ gbogbo yìí tá a ṣe sẹ́yìn láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ láti di 1 gbogbo ẹ̀ náà ní láti kíni ni ó bọ́ sí gbogbo iye wa tí ó bọ́ sí ojú yóò bọ́ sí etí ìgbọ́ wa yóò sì bọ́jú ojú ìrìnà wa náà a lè béèrè àwọn question tó bá fẹ́ béèrè lórí ẹ̀ láti béèrè question náà láti pa àwọn nọ́mbà tá a pè yẹn náà so àwọn oríṣiríṣi àwọn ìwé wà nílẹ̀ tó sọ̀rọ̀ nípa planeti ìkànnì nínú rẹ̀ yìí part 1 ní a ṣe part 2 náà lọ́wọ́ so ẹlẹ́ẹ̀kejì nínú àwọn eléyìí so eléyìí túmọ̀ sí pé ó ṣàlàyé nípa àṣírí tí ń bẹ láàrin tọkọ-tìyàwó àwọn kan tó lè mọ́ ṣẹlẹ̀ so ó sọ̀rọ̀ nípa àwọn táìmù pàtó máa bíyàn tó máa bímọ àwọn kan tó lè mọ́ ṣẹlẹ̀ sí ó ṣàlàyé àwọn ìwé tó yẹ kó sọ̀rọ̀ nípa àlá náà bẹ́ńlẹ̀ àwọn ọ́díò tó yẹ kó sọ̀rọ̀ nípa àlá tó yẹ pé ájò ká mọ̀ gbọ́ nígbà tí wọ́n kọ́ wa láwọn ẹ̀kọ́ tó yẹ kó tó wá sí dúró nínú ètò wa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń dàrú ní sìkìnì kò ní dàrú mọ́ ọlọ́run kó mọ́dé tó gbèsè ayé wa rú àwa táwọn sọ kó mọ́dé àti wa náà ẹ̀yìn tẹ̀ gbọ́ kó mọ́dé ètò tìyín náà adúgbò lọ́wọ́lọ́wọ́ púpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń fi oríṣiríṣi àwọn ẹ̀bùn sọwọ́ sí wa ọlọ́run kó sanyín lẹ́sàn-án lóore kó mọ̀ sí ilé láti mọ̀ fáwọn àti fẹ́yìn náà ọlá Muhammad sallallahu alaihi wasallam so láti pe náà alẹ́ kan sí láti béèrè ìbéèrè torí pàràyé tá à ń ṣe àwa tá à ń sọ náà òye wa náà làbí ń sọ
081 46 46 36 52, 081 46 46 36 52, 0706811 3997, 07068113997. Al-Mubarak Musa Salahuddin olóòwe dáńsẹ̀ ìbúra wa gbogbo ọ̀rọ̀ èyí tó bá làákà ìmù à ń ṣàlàyé fún wa. Nínú nǹkan tá a tún fẹ́ sọ nípa ọ̀rọ̀ Pisces ká tó fi nǹkan kan kún níbẹ̀ náà ni wípé Pisces jẹ́ nǹkan kan tó já sí wípé tí nínú àwọn kan tá a fẹ́ kún ó tún ṣe so ká tọ́jú yàn gẹ́gẹ́ mo ṣe sọ pé nílànà tòyìnbó àbí nílànà tìbílẹ̀ ṣèlú báwọn ká tọ́jú yàn bẹ́ẹ̀ kò sí èyí tó yẹ kí ni tí ò lè tí Pisces ò lè ṣe ń bẹ́ẹ̀ ṣùgbọ́n ní ká ṣàkíyèsí báwọn. So Pisces tá a sọ yẹn náà sì ni kó gbìyànjú lóbìnrin kó mọ̀ fọkọ alákọ̀ọ́kọ́ ẹ bá ṣe fọkọ alákọ̀ọ́kọ́ rẹ ó bọ́sì kó ṣe pé kò ní gbáyé láti lọ́kọ wọn yóò kàn mọ́ sí káàkiri eléyìí kì í sáàrùn tó ti àwa la sọ dànù mọ́ra wa lọ́wọ́ pé ẹ̀já sí pé ọmọ mi náà máa ń pè wọ́n mú gbogbo eléyìí nípa ọmọ mi ẹlẹ́gbẹ̀ẹ́ gangan á padà sí kíni á padà treat yẹn nígbà tí ààrẹ bá dá sí méjì tán láti ìgbà tó bá ti wọ 16 á bẹ̀ sí mọ́ treat àwọn eléyìí kí náà ń pè lẹ́lẹ́gbẹ̀ẹ́ gan bó ní ti ń ṣẹlẹ̀ gan tó bó la ṣe máa ń he àrùn bó la ṣe máa ń he àrọ́mọbí bó la ṣe máa ń he kí náà ń pè oríṣiríṣi báwọn á mọ̀ ṣàlàyé yẹn láti ìgbà tó bá ti wọ 16 kọ́lọ́kù wọ láàrin náà kò bá ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn ọ̀la Muhammad sallallahu alaihi wasallam so gẹ́gẹ́ bí àwọn àlàyé wa tí a ṣe kọ́lọ́n kó bá wa ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn so àsọ̀rọ̀ àyàtì à ń dágbére fún wa fún títì ní ìgbà tó máa pàdé ní day 14 so tí ọlọ́run kó bá wa ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn àsọ̀rọ̀ àyàtì hayatan tayyibatan hayatan mubaraka wassalamu alaikum warahmatullahi wabarakatuh.